a dúpẹ́ lọ́wọ́ olódùmarè ọba ńlá, ọba tí ìfọba jẹ, ọba òní, ọba àná, ọba ọ̀la, ọba tí ó mọ̀ wà nígbà gbogbo. ààlà funfun gbòó kanlẹ̀, ọba tí ò lẹ́dà. bí n tẹ́ ń bá rí ilẹ̀ sọ pé èyí ìfẹ́ jọ kò sí ní tọ́jọ́ ọlọ́run. ọlọ́run ni lẹ́yìn ọlọ́run olódùmarè, lẹ́yìn olódùmarè olódùmarè, lẹ́yìn olódùmarè ààlà funfun gbòó kanlẹ̀ tí ò sẹ́ni tí ọba jó kọ láíláí. mo kí gbogbo wa káàbọ̀ sábàlá tá a tún padà dé yìí. ẹ ò kó ṣe jọ́ mẹ́ta àmọ́ rí bẹ́ẹ̀. gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fọkàn bá mi lọ látòrí apá kìíní dídá ọ̀run, dápá kejì, dápá kẹta, àti wá débi tó lóògùn gbé sábà yìí, àdébi tá a ti fẹ́ dánú ààyè tá a ń bẹ yìí léyìí tá à ń pè láyé. bẹ́ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ ṣèrántí dáadáa nínú ẹ̀yin tẹ́ ẹ ti wo apá kìíní dídá ayé, aṣọ bá a ti ṣe lólódùmarè, bó olódùmarè mi ti jẹ́, aṣọ bólódùmarè ti tóbi tó, aṣọ àwọn ọ̀sẹ̀mí tólódùmarè kọ́kọ́ dá, aṣọ àwọn ọ̀sẹ̀dá tólódùmarè mi kọ́kọ́ dá, èyí tó fún ara rẹ̀ dá gangan aṣọ sínú ẹ̀. apá kejì, àwọn ọ̀sẹ̀mí tí wọ́n yin olódùmarè níbi tólódùmarè mi ni wọ́n dá wọn sí lábẹ́ ìjókòó òun, aṣọ bí wọ́n ti dá wọn. ṣé ẹ gbàgbé iṣẹ́ àwọn ààlà mẹ́rin tá a ní olódùmarè máa ń pè àwọn onímọ̀ wípé ẹ wá lọ dá nǹkan báyìí fún mi, ẹ wá lọ ṣe nǹkan báyìí, torí pé àwọn èyí àwọn ló fi gbogbo ibi tí ṣẹ̀mí, gbogbo ibi tí ààyè wà, gbogbo nǹkan kọ̀ọ̀kan ń bẹ tí wọ́n fi lè láǹfààní àti rìn láwọn ààyè yìí. àwọn ààlà mẹ́rin yìí olódùmarè ló dá wọn. èyí àkọ́kọ́ lọ́ba ààlà, ẹlẹ́ẹ̀kejì ààlà aróye ni, ẹlẹ́ẹ̀kẹta ààlà tó kárí ààyè gbogbo. bẹ́ẹ̀ kẹrin lọ́hún nìkan ló mẹ́ni ààlà, èyí ò ní pé olódùmarè nìkan òun ló mẹ́ni ààlà. àwọn ààlà mẹ́rin yìí àwọn ni ìránṣẹ́ olódùmarè tó jẹ́ pé ó dá wọn dáa pé gbogbo ibi tí n bá fẹ́, gbogbo ibi táàyè wà tí mo fẹ́ mọ ṣẹ̀dá àṣẹ̀mí sí, àwọn olódùmarè ní máa ń rán. a ṣàlàyé iṣẹ́ wọn kọ̀ọ̀kan. bẹ́ẹ̀ bá tí ẹ padà kẹ́ ẹ lọ wò ó, ẹ lọ wo apá kìíní, ẹ wo apá kejì dídá ọ̀run, ẹ wo apá kẹta dídá ọ̀run. apá kìíní dídá ayé la wà yìí, torí pé bẹ́ẹ̀ bá gbàgbé a ti bọ́rọ̀ débi wípé agbede méjì ayé àtọ̀run tó lódùmarè ní kí wọ́n dá ìṣẹ̀mí sí, tó fi ìràwọ̀ òwúrọ̀ ẹ bọra torí kọ́ mọ́ ṣo lórí wọn ń bẹ̀. gbàgbẹ́ jóná ọmọ ṣe o, nígbà ó jóná gúgú tí ọ̀sẹ́ ni ó lè rí bí ààrẹ bí àṣà àwọn eléèbò kò sí rí bí àṣà. lódùmarè yìí ní tó ẹ̀yẹ àlàmẹ́ẹ̀rí ẹ tọ̀ ọ́ gẹ́gẹ́, ẹ tọ̀ ọ́ ṣàlẹ̀, ẹ bá ráyè bí àyè sì kù sí, ẹ lọ dáwọn ìṣẹ̀mí míì síbẹ̀ wọ́n mọ jẹ wọ́n mọ mu, ẹ dá wọn láwòrán ara tíá. èyí ò lọ fa bí tá a wá dé yìí. ṣé ẹ gbàgbé pa sọ fún yín pé nígbà tóun jóná, ọ̀sà gbìyànjú, ó rí i pé agbára owó ọ̀ká yìí sá lọ láwú. òkú náà gbìyànjú, òun náà sá lọ láwú. níbo ni wọ́n bára wọn, níbo wọ́n sá lọ. a kọ̀ǹtínúọ̀sì bí àṣẹ olóògbé lórí abala ibi tá a wà yìí. dídá ayé rèé o, apá kìíní. mo ní gbogbo ẹ̀yin ìṣẹ̀mí, gbogbo èèyàn tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ má fojú pé ọmọ àná rèé, ẹ má fojú wípé ṣèbó ṣèré oríta àgé ni, ẹ má wàá fojú wípé ṣèbọ̀rẹ́ wa ni. bí n bá ti ń bẹ ní ààbí tí mò ń bẹ, tí mo ti ń bá gbogbo ayé sọ̀rọ̀ yìí, ẹ má fojú olúkolòwò, ẹ má fojú ọba àbí òkè tí ń sọ̀rọ̀, tí ń gbẹnu aláìmọ̀ nǹkan kan sọ. bá a wá ti ń sọ bàtàbàtà, tá à ń sọ bàlàbàlà, tá à ń sọ bàtàbàtà, dídá ayé òríjínà bí àṣà àwọn eléèbó ńbẹ̀ la bọ́ yìí. gbogbo rọ́tẹ̀ èbó ń pa fún wa, gbogbo rọ́tàwọn kan ń pa. bólódùmarè mi ti ṣẹ̀dá gbogbo wa pátápátápátá, á tù lórí fọ́nrán yìí bá a ti ń tù ú bọ̀. èèyàn ṣàmọ̀ fọkàn bá mi lọ. tó mímọ́ kan gáàrẹ́ ọba mi òkè, ọba ńlá, ọba tí ìfọba jẹ́ o. èyí tí n ó tún wí lónìí, ẹ̀yin náà lẹ́ni a máa ń sọ o,
ẹ má jẹ́ ohun wa. Nígbà tí gbogbo ibi tí àwọn ẹbọra àgbà náà tí wọ́n wà tó jóná gúrúgúrú, t'Olódùmarè mi ní ó yẹ pọ̀ sàlẹ̀ kẹ́ ẹ lọ dá wọn kan yàn síbi tí àyè kù sí. Ọ̀run nìkan ló mẹ́ni àlágbéra, ó ń bọ̀. Ọba àlágbéra, wọ́n ń bọ̀. Àláróyè gbéra, wọ́n ń bọ̀. Nígbà tí wọ́n dé gẹ́gẹ́ ibi tí wọ́n dé, wọ́n ṣíjú wò ààyín, wọ́n wo ibi tá a wà yìí. Ntí ẹ kọ́kọ́ rí ni wípé wọ́n rí nǹkan náà tí ń mí fúkẹ́ fúkẹ́ fúkẹ́. Ibi à ń wò lọ́ọ̀kan yìí, ọ̀nà ìjì díẹ̀, àmọ́ èémí ń bẹ lára ń tà ń wò yìí. Ìjà lè fẹsẹ̀ balẹ̀ ẹbẹ̀ wò. Ọ̀rọ̀ tó gbẹnu Ọbàtálá rèé, tó gbẹnu àwọn mẹ́rẹ̀ẹ̀rin pé bó láti ṣe. Ìmísí Olódùmarè ń bẹ níbi tá à ń wò yìí. Àwa lè dúró lórí èémí Ọlọ́run bí? Kò sí bá ti ṣe o. Ni wọ́n bá pariwo, kábíyèsí rẹ Olódùmarè, èémí rẹ ń bẹ níbi tó ní a lọ dá wọn kan yàn sí yìí o. Bó láti ṣe? Àròpá lè fẹsẹ̀ lélẹ̀ torí pé kò síbi tá a fẹ́ fẹsẹ̀ lé, gbogbo bẹ̀ pátápátá nímí ìmísí rẹ ń bẹ lára bẹ̀. Kékeré kọ́ ń bàbá fi jọmọ lọ. Olódùmarè ní bó bá jẹ́ pé bí ìtùyìn wà ní, ó ní ẹ padà bí ẹ ti ń bọ̀. Ó ní ẹ padà. Ó ní bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ padà bí ẹ ti ń bọ̀. Ní wọ́n bá ta mọ́ra. Ta ló tó gbólódùmarè gbé lẹ́nu? Wọ́n padà bí tí wọ́n ti ń bọ̀ ẹ̀yìn agbede méjì ayé àtọ̀run. Níbi táwọn ẹ̀bọ̀ra ti bí ń gbé tó jóná tí ìràwọ̀ òwúrọ̀ ti ń ṣo lórí wọn. Tó jóná gúgú. Nígbà wọ́n débẹ̀, kábíyèsí bàbá àmọ́ rí nǹkan kan hàyìn. Kábíyèsí ẹ wá rí nǹkan kan. Olódùmarè bí ní àwọn ẹbọra yìí làwọn ò rí. Wọ́n lẹ́ẹ̀rí, ó ní bẹ́ẹ̀ ni. Rí ó ní tí ẹ wá rí nǹkan kan tẹ́lẹ̀ lè sọ pé tó eléyìí wọ́n ní àfi eérú ọ̀pẹ nìkan làwọn rí. Bíbẹ̀ ti jóná tó eérú ọ̀pẹ nìkan lẹ rí kó. Wọ́n ní ẹ kábíyèsí ọba àbí òkè, ó ní ẹ kó. Bẹ́ẹ̀ ni, ó ní ẹ kó eérú ọ̀pẹ yìí ni wọ́n bá kó. Nígbà tí wọ́n kó, ó ní wọ Ọ̀rúnmìlà, ó ní kó inú àpamọ́. Ọ̀rúnmìlà kó inú àpamọ́ tó gbé lọ. Bí wọ́n ti ń lọ lọ́nà náà bẹ̀rẹ̀ sí ní gbọ́ tí kan pariwo, á kú o, á kú o. Á kú, ta ló lè kú ńbẹ̀? Kábíyèsí ní ìṣẹ̀mí kan ṣì ń bẹ. Nígbà tí wọ́n rí, ní wọ́n bá rí pé ó kú lóòótọ́, wọ́n bá kó òun àtabo. Èyí ò lẹ́ ń pè lákùkọ adìẹ lénìí. Á kú tí wọ́n ń pariwo lọ́dún náà lọ́hùn, òun la fi ń pàkùkọ adìẹ. Kí ni ìtumọ̀ adìẹ? Òun nìkan ni wọ́n dìyè nínú ẹrù tí wọ́n kó bọ̀. Àbọ̀ ń bẹ̀ ná. Ọ̀rúnmìlà bá kí àwọn méjèèjì, ó kì í mọ́lẹ̀ àtakọ àtabo, ó kó inú àpamọ́ rẹ̀. Nígbà ó kó inú àpamọ́, wọ́n tajú kán. Wọ́n tún rí ibi tí kan náà tún sá sí tọ́gọ tí ń mí gúlegúle ló dúdú wọ́rọ́rọ́. Èwo lélẹ̀? Olódùmarè mi náà ní ẹ kó. Ó ní gbogbo ohun tí bá ti ń jẹ́ṣẹ̀ mí lórí ibi tí wọ́n wà, ó ní kí wọ́n kó. Wọ́n bá sá. Ọ̀rúnmìlà sàánú àpamọ́. Nígbà tí wọ́n sá, wọ́n ń bọ̀ lóde ayé. Ó di fẹ́rẹ́. Gbogbo ohun tó ń jẹ́ṣẹ̀ mí tí wọ́n rí ń bẹ̀ ni wọ́n ṣá, àti tó jẹ́ èèrà àti tó jẹ́, wọ́n bá ṣá gbogbo òṣẹ̀mí, wọ́n sá sínú àpamọ́. Ni wọ́n bá ń bọ̀ nínú ayé. Èyí ò ní pé kò sí bí ogun ti lè gbé tó. Ara wọn kan tí ó survive. Ara tí ó survive bí àtàwọn eléèbó. Wọ́n survive. Àwọn eléyìí survive gbogbo nọ́bó ti sọ pé ó lágbára tó ní àbí tí wọ́n wà yìí. Àwọn ọ̀sẹ̀mí mẹ́rẹ̀ẹ̀rin yìí tí wọ́n ń ṣẹ̀dá, wọ́n kó dání, wọ́n kó àwọn ọ̀sẹ̀mí yìí, wọ́n ń kó wọn bọ̀ lóde ibi tá a wà yìí. Ìgbà tí wọ́n débi tí a dé, wọ́n yọjú tọ́, ṣùgbọ́n kí wọ́n tó dé àbí àwọn àpamọ́ àwọn ọ̀sẹ̀mí tí wọ́n kó nú àpamọ́, ìnilára ti bá àwọn kan ti kú dànù ẹ̀. Ẹ̀mí ti bọ́ lẹ́nu àwọn kan. Ó wá kù sórí àṣà àtadìẹ. Làṣà àtadìẹ bá di pé tó bá tiẹ̀ rí ibi tán bọ́ bá tiẹ̀ ṣe èsì sí àpò ẹnu ọmọ yìí. Káfọ́ntà ni o. Adìẹ àtàṣà wọ́n jọ sọ pé tí wọ́n dánwò rèé. Bí Ọ̀rúnmìlà ṣe ń dé ibi tí wọ́n dé tí wọ́n wò pé tó kábíyèsí Olódùmarè ti débẹ̀, kábíyèsí ní bàbá, ó ní
ẹ kó ohun tí ń bẹnu àpò yín jáde, ẹ gbé irú ọ̀pẹ, ẹ dà á lẹ̀. Wọ́n gbé irú ọ̀pẹ yìí jáde bí wọ́n ṣe ṣí àpamọ́ fẹ́ àṣà fò fẹ̀rẹ̀ ó fò jáde. Ìgbà àṣà fò jáde, adìyẹ ò lè gbéra ń tiẹ̀, adìyẹ ò lè gbéra. Báyìí ni wọ́n da gbogbo eérú tí ń bẹ lọ́wọ́ wọn, wọ́n dàánú o ní tí ń mì yìí. Ká tó wí ká tó fọ̀, ilẹ̀ jẹ jáde nínú omi. Agbára àṣẹ̀dá, ilẹ̀ jẹ jáde nínú omi, ìgbà ilẹ̀ jẹ jáde. Ọba àbí òkè dítò, ẹ ti rí pé ilẹ̀ jẹ jáde ó di ẹ̀ bọ́lẹ̀. Ìgbà táwọn adìẹ ó fò fẹ̀rẹ̀, òun ò lè fò púpọ̀. Èyí tá adìyẹ rèé ńlá adìẹ tẹ́ ń pè lónìí. Adìyẹ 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 lẹ́nu àwọn àlà mẹ́rẹ̀ẹ̀rin yìí tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ dánú ayé. Adìyẹ ó ládìyẹ tẹ́ ń pè lónìí. Adìyẹ ò lápá àti fò, ṣùgbọ́n àṣà ń tiẹ̀ òun fò fẹ̀rẹ̀ ń rà bàbà káàkiri ojú ọ̀run, torí pé àṣẹ fífò ń bẹ lára tiẹ̀. Àwọn ọ̀ṣẹ̀mí yìí, àwọn àlà mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n fẹsẹ̀ lóde ayé, wọ́n rí i pé ilẹ̀ ti lójú, wọ́n gbẹ́sẹ̀ lé. Ibi tí wọ́n ti gbẹ́sẹ̀ lé, pọ́nrọ́ tádìẹ ó bọ́lẹ̀, adìẹ ń tanlẹ̀ torí pé ebi dé. Adìẹ tanlẹ̀, àṣẹ Olódùmarè ni o. Ó tan eérú ọ̀pẹ yìí títí ó gbalẹ̀ ó di ń tà ń pè ní Ilé Ifẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, ẹ ń bá ní rọ́ ni kó wá já mi. Adìẹ yìí ló tanlẹ̀ títí ń gbalẹ̀ fẹ̀ tán. Ibẹ̀ là ń pè ní Ilé Ifẹ̀ lónìí o. Dòní o lónìí, ogun ò kó fẹ̀ rí, ogun ò sì ní kó fẹ̀. Torí pé ìran tó kojú ogun jù láyé yìí, ìran ọmọ Ẹyẹ́rùbà ni, ìran Ifẹ̀ ni, ṣùgbọ́n ogun ò kì í kó fẹ̀. À ń bọ̀ lórí èèyàn, á padà máa tú gbogbo ẹ̀, á túṣu désàlẹ̀ kókó rẹ̀. Adìyẹ mọ̀ tanlẹ̀, adìyẹ tanlẹ̀, èyí ni wọ́n dìé torí pé gbogbo tó kù ti, gbogbo òṣèmí tó kù ti kú. Àkùọ́ tá à ń pè lákùkọ lónìí, gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀ lọ́dún náà lọ́hùn, ó la fi ń pè lákùkọ lónìí. Wọ́n tanlẹ̀, ilẹ̀ fẹ̀, ilẹ̀ lójú. Àṣẹ ọba mi òkè bọ́ lórí eérú ọ̀pẹ. Eérú ọ̀pẹ ọdún náà lọ́hùn tí wọ́n kó wá olè rùpẹ̀ tẹ́ ń pè tẹ́ ń tẹ̀ káàkiri lónìí gbogbo lẹ̀kílẹ̀ pátápátá. Eérú ọ̀pẹ là ń tẹ̀ o. Ẹ gbọ́, irọ́ tí ń bẹ nínú ayé, òótọ́ yìí táwa náà ń sọ yìí, agbára wa kọ́ bí kì í ṣe pé ìmọ̀ àti ìmísí Olódùmarè tó fàṣírí ńlá náà hàn wá, tó jẹ́ pé láàfi lè tú. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé gbogbo ohun tó ṣe é tọ́ka sí ní living witness, òun làwa náà rí, káwa náà tó nígbàgbọ́ nínú rẹ̀ pé lóòótọ́ dídá ọ̀run àtayé leléyìí. Bí ò bá dáwọ̀ náà lójú, ní táwọn ń sọ ìwọ náà mú kó o gbá research, ó simple bí àti eléèbó. Gbá research, bẹ́ẹ̀ tán ń parọ́ fún òbá mọ̀, ẹni tí ń pa mọ̀ lọ́kàn rẹ̀. Adìyẹ tanlẹ̀ tán, ilẹ̀ fẹ̀, ilẹ̀ lójú, koríko bẹ̀rẹ̀ sí ní jáde, igi bẹ̀rẹ̀ sí ní jáde, igi yìí jáde, koríko jáde. Àṣẹ t'Olódùmarè lélẹ̀, torí pé ìmísí ọ̀run náà ni, kò sẹ́ni tó lè sọ pé, kódà àwọn àlà mẹ́rin kò sí èyí tó lè sọ. Ṣé ẹ rántí àwọn àlà tá à ń dárúkọ yìí? Ọba àlà ló di àpètúpè lónìí nílẹ̀ Yorùbá tá à ń pè l'Ọbàtálá. Àlà Aróyè ó lè ṣù tẹ́ ń pé o, òun ló di Láàróyè Arògbó. Láàróyè ọmọ arógbó, arátọ́, arìntẹ́nìkan ò rí. Ó nídìí tí wọ́n fi ń kì bẹ́ẹ̀. Àpètúpè ló di pé orúkálùkù ń pè bó ti wù ú. Lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, àlà tó kárí ayé ni, òun lògún. Kí ló fà á tí wọ́n fi ń pè lógún? A bọ̀rọ̀ débẹ̀. Ẹ má kánjú, torí mo ti sọ pé a ṣì láwẹ́ ní ibi tá à ń lọ jìn, ibi tá à ń lọ jìn, ẹ jẹ́ àjọmọ́ fọkàn bá lọ ni. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí tá lẹ́ni ẹ̀kẹrin, ó ní òun nìkan ló mẹ́ni àlà, ìyún ní pé Olódùmarè nìkan ló mẹ́ni àlà tá à ń pè l'Ọ̀rúnmìlà lónìí yìí. Iṣẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ò jọra wọn o, b'Olódùmarè mi ti ṣe ni. Iṣẹ́ wọn ò jọra wọn, wọ́n sì jọ gbọdọ̀ papọ̀, jọ ṣiṣẹ́ papọ̀ ni. Igi yọ, ewéko yọ, wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ dídá. Olódùmarè mi ní ẹ dá, ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí ní dá kẹ́ ẹ máa ró.
igi kan ń bẹ ńlẹ̀ Yorùbá ń bẹ ńlẹ̀ kílẹ̀ káàkiri wọ́n á mọ̀ pé ní igi ẹ̀dẹ̀. Igi ẹ̀dẹ̀ yìí bó bá so ní àhín bó bá nawọ́ yóò nawọ́ kìlómítà ní o, bó bá na tòsì ọwọ́ kìlómítà nínà yóò nawọ́ débi pé ìmọ̀ fẹ̀ débi pé àwọn aláǹtakùn ńláńlá kì í ṣe kéékèèké wọ́n wàá takùn sí abẹ́ rẹ̀, wọ́n takùn sí lábẹ́. Bí wọ́n bá ti takùn sí lábẹ́ yìí gbogbo òràwé ewé tí bá ń bọ́lẹ̀ lára igi yìí inú ìtàkùn yìí ni máa bọ́ sí. Gbogbo abẹ́ igi yìí máa dán ni o bí ìgbà pé èèyàn ló gbà. Ìmọ̀ dá débi wípé bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ fẹ́ lè sùn bẹ̀. Igi tá à ń sọ yìí igi ẹ̀dẹ̀ ni wọ́n mọ̀ pé o, ìrọ̀ Yorùbá tún pè ní igi ńlá. Igi yìí ló sọ̀pọ̀lọpọ̀ orúkọ pàápàá jùlọ ibi tí wọ́n ń pè nílùú Ẹdẹ lónìí. Abẹ́ igi ẹ̀dẹ̀ yìí ìyún ní tìmí dé sí njọ́sí torí pé bẹ́ẹ̀ bá débẹ̀ kò sí bí igi ṣe lè tóbi tó abẹ́ rẹ̀ ni ó wù láti dó sí torí pé abẹ́ rẹ̀ á máa dán a sì máa dùn wò. Abẹ́ igi ẹ̀dẹ̀ yìí ibẹ̀ ni Ọbàtálá jókòó sí táwọn àlà mẹ́rin yìí tí wọ́n fi tẹ̀dó sí. Ibẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ dídá ayé. Bíbélì ò parọ́, wọ́n ní Garden of Eden ni abẹ́ igi ẹ̀dẹ̀. Kí ni ìyàtọ̀ nínú méjèèjì? A padà kọ́ra wa lẹ́kọ̀ọ́ ńlá. Abẹ́ igi ẹ̀dẹ̀ yìí bí gẹ́gẹ́ bí àṣẹ tó lódùmarè mi pa àwọn àlà mẹ́rẹ̀ẹ̀rin, ó ní gbogbo ohun tẹ́ ẹ bá mú ó níbẹ̀ ní kẹ́ ẹ ti mú ṣẹ̀mí, ó níbẹ̀ ní kẹ́ ẹ ti mú ṣẹ̀dá wọn. Èémí olódùmarè lónìí tọ́ iṣẹ́ bá yá iṣẹ́ yá o. Ògún àlà tó kárí ayé àṣẹ ẹrin tá a fi fún òun ló lọ́ọ́ fi bulẹ̀. Bọ́n bá ti bulẹ̀ tó bulẹ̀ yìí èṣù láàlú ògiri òkò àlà aróye òun ò ní ó gbé yóò gbé wá fọ́bàtálá. Ọbàtálá ó wàá mọ rí yọ́ mọ ara yọ́ mọ ẹsẹ̀. Ọbàtálá mọ rí eku o, Ọbàtálá mọ rí ẹja, Ọbàtálá mọ rí ẹyẹ, ó mọ rí ẹranko gbogbo tí ń bẹ níbi ìhà tá a wà yìí. Abẹ́ igi ẹ̀dẹ̀ yìí náà lọ́bàtálá ti mọ gbogbo eléyìí. Bọ́bàtálá bá ti wá mọ̀ tán iṣẹ́ wá kù sọ́wọ́ ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Yóò wá béèrè lọ́wọ́ Olódùmarè pé bàbá bóò leléyìí ó ti lògbé sí àyè tí ń bẹ ń bí o. Wọ́n wà ní tò apá ọ̀tún tó ń tọwọ́ òsì. Ọ̀rúnmìlà wá kọ gbogbo ẹ̀ sí pátápátá. Ìṣẹ́jú tí ó lò nínú ayé tọ́wà yìí, ìṣẹ́jú tí ó lò ń hà tọ́wà yìí, gbogbo ohun tí ó ṣe àwọn èèyàn tí ó bá pàdé bí ó ti lògbé sí ayé rẹ̀ pátápátá wọ́n wá kọ títẹ nìkan ò sì ní jọ tẹnìkan. Bẹ́ẹ̀ ni bá a ti kọ tèèyàn náà la kọ tẹran. Ìgbésí ayé ẹranko kan ò ní jọ tẹnìkan, ìgbésí ayé ẹyẹ kan ò ní jọ tẹnìkan, ìgbésí ayé ẹja kan ò ní jọ tẹnìkan. bólódùmarè mi ti ṣe gbogbo eléyìí rèé, bọ́rùnmìlà ti kọ́ rèé. Nígbà tí Ọ̀rúnmìlà bá ti wá kọ gbogbo eléyìí sọ́wọ́ tán, ooru yìí ó wá ìmísí yìí ó wá láti ibi tí wọn ò lérò sí. Bí ìmísí bá ti dé oorun òjìyà yóò wá kun àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́yún gbogbo àwọn àlà mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ìtí wò ó rí ni wípé ń táwọn mọ́lẹ̀ ó mọ̀ tí ń dìde, ìmọ̀ tí ń sáré, ìmọ̀ tí ń rìn, ìmọ̀ tí ń jẹ, ìmọ̀ tí ń mu. Èyí ìlú Olódùmarè bí òfin ẹnì kankan. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe títí o tí wọ́n fi mọ ẹ̀dá ènìyàn. Ẹ jẹ́ ìṣẹ́nu gbọ́ lágúnmi tí mo bá dé yìí. A kọ́ntínú apá kejì. Bẹ́ẹ̀ ni dídá ayé rèé, dídá ayé ibi tá a wà rèé. Bóò la ti dá a bá ọ̀rọ̀ yìí débi pé bóò nífẹ̀ẹ́ ti ṣẹ̀, a bá ọ̀rọ̀ yìí débi wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn òyìnbó tí wọ́n ti pa fún wa a tù lórí ọ̀rọ̀ yìí ni o. Bí wọ́n bá wá ti gbọ́ mọ́ sọ pé o ti gbọ́ mọ́ fi pamọ́ o, jẹ́ kẹ́lòmíì náà gbọ́. Bí wọ́n bá ń gbédè ẹnu tèmi téè sọmọ Yorùbá tó fẹ́ tún fọ́nrán ìsédè tiẹ̀ ìwọ́n gbàṣẹ́ á fún ọ níyànjú torí pé gbogbo àgbáńlá yìí la fẹ́ kó gbọ́ kí wọ́n sì mọ dídá ayé òtítọ́, the true creation of the world la fi ń sọ ilé wípé ẹ jẹ́ àjọ sòótọ́ ká fòótọ́ táyé ṣe torí pé àìsòótọ́ nínú ayé òun ló ba ayé jẹ́ o. Bí ìran ẹbọra ti dáyé èyí ò Sátánì ẹ̀ ń pè ní èṣù, kì í ṣèṣù ti wá ńlẹ̀ Yorùbá o. Ó ní bí ìran ẹbọra ti dáyé, ó ní báwọn ọmọ ẹbọra ti dáyé, báwọn ọmọ èbó ti jẹ́ ńlẹ̀ Yorùbá, bí wọ́n ti jẹ́ ńlẹ̀ yìí, bí wọ́n ti jẹ́ lóríkè òkun, gbogbo ẹ̀ látù. Bí ìran dúdú ṣe wà àwọn baba ńlá abó ni wọ́n ti ṣe,
tá a fi dépò tá a dé yìí àjọ tu lórí ètò yìí náà ni. ẹ jẹ́ mọ́ fèyí lè lọ gbẹ̀dọ̀ ọ̀rẹ́ ṣe bí ẹ̀rín lè màpò owó labí rẹ̀ lè bàbá tó bí lọ́mọ ẹgbẹ́ wọn ti bẹ́ mi o màpò àrògùn ńlẹ̀ tì mí àtùjọ pàdé ńgbà kan náà ẹ ṣeun.